di ọ̀dọ́ ayọ̀ Àbíkẹ́ sọjọ́ òbí lónìí ó yá gbéra ńlẹ̀ òdìdé. Lónìí ọjọ́ karùn-ún oṣù kejìlá ọdún ta ní sọjọ́ òbí lónìí Àbíkẹ́ mímọ́ni lọ́jọ́ òbí rẹ̀. bí wọ́n lakíkanjú obìnrin tí ò gbúdọ̀ sójó àrẹwò obìnrin tí ń dáni lọ́rùn. ó yá gbéra ńlẹ̀ òdìdé tó bá wọ́n gbóhùn mi lónìí wọn òkúkú porí rẹ̀ fún bí ire ni mò ń porí rẹ̀ fún. torí ẹ máa mọ̀ jíire lóko ilé àfẹ̀mọ̀jọ́ máa jíire ní sáà tirẹ̀ bábíkẹ́ bá ti jíire lónìí rẹ̀ lójú rẹ̀ rí. ó yá tẹ́tílẹ̀ kó o mọ̀ gbọ́ wìrìwìrì ẹnu mi kí sáré délé bàbá tó bí ọlọ́mọ lẹ́gbàá ilé. bẹ́yìn lọmọ ẹ̀gbọ́n ọmọ lítà bí agbòǹgbò àkàlà ẹ̀yìn lọmọ erin jogún ọlá. ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé ọmọ àrídìí ògo lójú ogun. bẹ́yìn lọmọ ẹni dúdú òsì ńlẹ̀ pupa tó wà ńlẹ̀ ọmọ bẹ́ẹ̀ sè. sóhun tí wọ́n ṣe ní mẹ́kà tí wọ́n ṣe nílé bàbá tó bí yín lọ́mọ. wọ́n mú mi sẹ́mísẹ́mì nílùú mẹ́kà mẹ́bí omi òdògùn lẹ́yìn mú. wọ́n gàfárá ní mẹ́kà mẹ́bí òkè olúmọ lẹ́yìn gùn lẹ́gbàá ilé. bẹ́yìn lọmọ àjọgbẹ̀rú má jọgbà ẹ̀kọ́ nítorí ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sí nìyàn. bẹ́yìn lọmọ òru là á sèkà ẹni ṣerú ẹ̀ lọ́sọ̀ọ́ ní faralẹ̀ lọ nílé bàbá tó bí ọlọ́mọ. ẹ̀gbọ́n ọmọ lísà bí agbòǹgbò àkàlà. ó ṣèdí Àbíkẹ́ ó yẹ jẹ́ kí n mọ̀ ṣàdúrà fún ọba ìwípé mẹ́bí ọ̀dọ̀dún báyìí ní sákóńrúwé ọ̀dọ̀dún báyìí lè jò ń bóra ọ̀dọ̀dún là á mọ̀ rí ọ. òní báwọn náà kan tán kò torí kan nítorí aráyé ìbínú omi aráyé ìbínú epo aráyé ìbínú aráyé òní bínú rẹ lọ́sẹ̀ èdùà. òjòjò ní sowó kọ́mọ̀ ní lájà kokoko báyìí náà lára ọ̀tá lè kokoko lára rẹ ọmọ lé Àbíkẹ́ àpọ́tẹ̀dé. Àbíkẹ́ tó bá wọn gbọ́ wìrìwìrì ẹnu mi lónìí mẹ́bí Olúwakẹ́misọ́lá ló ní kí n mọ̀ kí ọ kí n mọ̀ sí ọ pẹ̀lẹ́pọ̀ òkú ọjọ́ ìbí òní. ó ní kémi Ọmọ Alágbàwí mọ̀ sọ báyìí wípé happy birthday to you ìgbà ọdún kan ní fún ọ.